Ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Níbikíbi tí ẹ bá ti ń wò mí. Welcome to Ẹ Jẹ́ Ká Jọ Sọ́ TV. Ẹ Jẹ́ Ká Jọ Sọ́ TV on YouTube. Ẹ Jẹ́ Ká Jọ Sọ́ TV on TikTok. Ẹ Jẹ́ Ká Jọ Sọ́ TV on Facebook. Bẹ́ẹ̀ni, so ẹ káàbọ̀. Welcome to my channel. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Today is Saturday, the 26th of April, 2025. Ẹ̀yin tí orí Facebook tí ẹ bá ń rí mi, ẹ lè jẹ́ kí n rí comment yín. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Ẹ̀yin tó bá jẹ́ pé orí YouTube lẹ ti ń wò mí, ẹ̀yin náà mo kí yín káàbọ̀ sórí ìkànnì Ẹ Jẹ́ Ká Jọ Sọ́ TV. Welcome on board. Ohun tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lónìí, ó ní health wa, your health, you and your health. Ó ní nǹkan tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. And what I want us to discuss about is seizure ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Seizure. Ṣé rí àwa Yorùbá particularly, àwọn nǹkan kan wà tó máa ń ṣẹlẹ̀ sí wa tó jẹ́ pé a máa ń rò wípé ogun ni. Welcome on board, Àkànfẹ́. Ẹ ṣé. God bless you. So àwọn nǹkan kan wà tó máa ń ṣẹlẹ̀ sí àwa èèyàn. A máa ń lọ mọ́ ogun gbà míì tí nǹkan míì bá ṣẹlẹ̀ sí wa tó jẹ́ pé health challenges, tá a bá ń fèsì àwọn health challenges kọ̀ọ̀kan, a máa ń lọ mọ́ ogun, a máa ń lọ mọ́ attack. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ sí wa, kì í ṣogun, kì í ṣe attack. Ó ti lè ní àwọn underlying health conditions kan tó ń ṣẹlẹ̀ sí wa tá a kọbi ara sí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share show yìí. Ọ̀ǹda o, ẹni tó wà nídìí Àkànfẹ́ yẹn, mi mọ ẹni tó wà nídìí ẹ̀, but mo kí ẹni yẹn. Ẹni tó mọ̀ mí nítorí ẹni tó ń kí mi pẹ̀lú èdè ìlú mi ni. So I could not place the face very well. So God bless you, Àkànfẹ́. Ẹnu kitchen. Ọmọ ìyá mi, bó ni o, Kabon ti rí o, Sálà ni o. Welcome on board. Báwo ni Canada? God bless you. So bí mo ṣe ń sọ lọ, ṣe rí àwa èèyàn, àbí kí n sọ pé àwa aláwọ̀ dúdú generally, a kì í pay attention sí ètò ìlera wa. A ní lọ fún check-up. A ní ṣe àwọn nǹkan tó tọ́ lásìkò tó tọ́. Tí nǹkan bá ti wá ṣẹlẹ̀ sí wa, àgàgà bóyá a rọra ní issue kan pẹ̀lú ẹnìkan, a lè wá sọ wípé wọ́n attack ẹni yẹn ni, àránsí ni, àfẹ́sí ni, àbìlù ni, àkíní kan ni. A ṣáà máa wá oríṣiríṣi ọ̀nà láti pe àwọn nǹkan tó bá ń ṣe wá. Gbogbo ọ̀rọ̀ làwa Yorùbá la ní orúkọ fún. Now, nǹkan tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, òun ni seizure. Mi ì mọ orúkọ tí Yorùbá ń pè é. Àwọn kan lè sọ pé bóyá ògún òru, àwọn kan lè, mi ì mọ̀, but ẹni tó bá mọ orúkọ tí wọ́n ń pe seizure ní Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ bá mi type ẹ̀. Ẹ bá mi type ẹ̀ sí ojú kọ́mẹ̀ntì wa. Ẹ bá mi type ẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ orúkọ tó ń pe seizure ní Yorùbá, èmi ò mọ Yorùbá ẹ̀. Tó bá jẹ́ pé mo mọ Yorùbá ẹ̀, mo máa sọ, bọ̀ mi ì mọ̀. Ẹ̀yin tẹ́ lọ́gbọ́n, tẹ́ lóye jù mí lọ nínú èdè abínibí wa, tẹ́ bá mọ nǹkan tó ń pe seizure ní èdè Yorùbá, ẹ bá mi kọ sí. Ó yẹ kí ẹnu ó yẹ kó lè mọ ìtumọ̀ seizure ní Yorùbá, because òun tún gbọ́ Yorùbá, ó gbọ́ ìjìnlẹ̀ Yorùbá jù mí lọ. So seizure ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Ṣé rí seizure yìí? Some people will be thinking pé ó lè jẹ́ pé àfiṣe ni. See, let me tell you, according to nǹkan tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n sọ, seizure is like a misfire in the brain. Tí brain bá ti misfire, tí ọpọlọ wa tó bá ti ń ṣiṣẹ́ kíṣẹ́, definitely èèyàn lè ní seizure. In fact, seizure ó kàn lè dédé ṣẹlẹ̀ síyàn. Ẹni yẹn lè má ní history ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó jẹ́ pé first time seizure lẹni yẹn ní. So tó bá jẹ́ first time seizure
lọ́dọ̀ àwa èèyàn dúdú a lè sọ wípé wọ́n rán sí ni, wọ́n attack ẹ̀ ni, wọ́n ṣe kinní kan, wọ́n ò ṣe kinní kan. No, ignorance is a disease. Tí èèyàn bá ní òye nǹkan, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Now, kí ni àwọn olóyìnbó kí ná pe seizure fún wa? Àwọn olóyìnbó sọ wípé seizure can be said to be a kind of disruption or a normal electrical activity of the brain. That's seizure for you. It's just like bí nísìn báyìí a plug nǹkan, bóyá plug electrical appliances, irin kan irin ó spark, nǹkan tí seizure jẹ́ nìyẹn. Seizure is just like a misfire in the brain. Tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, èèyàn kàn lè máa wò sùn ní ojú kan. Tá bá wo nǹkan tó ṣẹlẹ̀ sí arákùnrin tí tiktoker, kí Ọlọ́run kó fọ̀run kẹ́, kọ́lọ́run kó forí gbogbo àìṣedédé ẹ̀, kọ́lọ́run kó fi jì í. Kò sí ẹnikẹ́ni tó lè fi ikú yọ ẹnì kejì, nítorí wípé gbogbo wa pátápátá la dágbádá ikú. Gbogbo wa pátápátá la dẹ̀ máa kú, kò sẹ́ni tó máa jù sáyé. But what I'm trying to say, the reason tí mo ṣe wá ṣe fídíò yìí ni pé I've seen some people tí wọ́n sọ pé wọ́n attack bọ̀bọ́ yẹn ni, wọ́n fẹ́ nǹkan sí ni, wọ́n ṣe kinní kan sí ni, wọ́n ṣe kinní kan sí. That thing that happened to that man on that live show, I can say it's ó dàbí seizure lójú ti tèmi. And if you see the person, he was just looking in one direction. So seizure can be caused by a disruption in the normal electrical activity of the brain. Tí brain bá ti misfire, seizure can happen. And epilepsy ló máa often ló máa ó lè téèyàn bá ní that epilepsy stuff. Ṣé wárápá ni? Okay, but seizure is different from wárápá. Epilepsy ni wárápá tí mo lè sọ. Epilepsy òun ni mo lè pè ní wárápá, but mi mọ Yorùbá seizure. Mo mọ̀ pé epilepsy wárápá ni. Wárápá ni. Anybody tó bá mọ Yorùbá, if you want to join this video, you are welcome. I want us to discuss about our health. So, and ó máa ń fa oríṣiríṣi nǹkan ló máa ń cause ẹ̀. Kí làwọn nǹkan tó máa ń cause ẹ̀? Epilepsy ó lè lead sí seizure. And this seizure we are talking about is a neurological condition. Neurological condition ni tó jẹ́ wípé the brain will act abnormally. Tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ at that time, ẹ má jẹ́ ká tanra wa, ẹni yẹn ò ní mọ ibi tó wà mọ́. The person can be looking, ẹ máa rò pé ó ń wo èèyàn kan lọ́ọ̀kan ni, whereas kò sí anybody níwájú ẹ̀. Ibi tí brain yẹn tó ti bẹ̀rẹ̀ sí misfire, òun ló ṣẹlẹ̀. Another thing tó tún lè cause ẹ̀, brain injury, ó lè cause kéèyàn bẹ̀rẹ̀ sí ní seizure. Bóyá èèyàn ní ìjàmbá, accident, tó wá affect some portion of the brain, ó lè lead sí seizure. Yes. Then we have some tó jẹ́ pé bóyá bí brain infection, bí meningitis, ó lè cause inflammation nínú brain èèyàn tó lè lead sí seizure. So gbogbo ẹ̀ náà kọ́ la máa lọ́ọ̀dì wípé bóyá ayé ń ṣèèyàn, ọ̀tá ń ṣèèyàn, àwọn èèyàn kan ló wà nídìí ẹ̀, àwọn èèyàn kan ni ò wà nídìí ẹ̀, bóyá lágbájá tajọ jà, bóyá òun ló fà á tí nǹkan yẹn fi ṣẹlẹ̀. No, gbogbo nǹkan náà kọ́ la máa sọ wípé iṣẹ́ ayé náà kọ́ ni gbogbo ẹ̀. So infections, brain infection like meningitis, ó lè lead sí seizure. When the brain misfire, seizure can occur. Brain tumor, téèyàn bá ní brain tumor, ẹlòmíì gan lè ní brain tumor kó má mọ̀ pé òun ní brain tumor because a kì í lọ fún test. Tí n bá béèrè lọ́wọ́ ẹlòmíì wípé ìgbà wo lẹlòmíì ṣe vital cell last, bí ká wo blood pressure wa, ká wo sugar level wa,
ká wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Some people maybe some people have never even done it before. Mi ò dẹ̀ ní blame àwọn tí wọ́n try láti gbìyànjú láti ṣe lórílẹ̀-èdè wa. Àwọn nǹkan yìí wọn ò jẹ́ kó wà accessible sí àwọn common people. Kò wà accessible sí àwọn common people tó dẹ̀ yẹ kó wà common sí everybody. And all over the world, health is not cheap. Health ò cheap. Even ní àwọn orílẹ̀-èdè ibi táwa gan wà yìí, health ò cheap. But gbogbo wa a máa ní time láti raṣọ ẹbí, a máa ní time láti ra bàtà, a máa ní time láti ra expensive wig. A kì í ní time láti check health wa, which is very very important, tí ò yẹ ká fi ṣeré for any reason. So another thing tó tún lè cause ẹ̀ ni developmental disabilities. Àwọn developmental conditions kan wà tó tún lè cause seizure, bí àwọn tó ní autism. An autistic person ó lè ní seizure, ó máa ń accompany ẹ̀. Another thing tó tún lè cause seizure ó ní metabolic disorders. Tí metabolic disorders tó bá wáyé, tí if there are imbalances in the electrolytes tó wà nínú ọpọlọ wa, low blood sugar ó lè lead sí seizure tó jẹ́ pé brain yẹn kàn máa misfire ni. Ẹ wo àwọn ìyá àgbàlagbà láyé ìgbà yẹn tó máa ń mú lájẹ̀ẹ́. Àwọn ìyá kan wà láyé ìgbà tí ayé ò tí ì lajú bí eléyìí. Wọ́n máa mú wọn lájẹ̀ẹ́, wọ́n á rò pé àjẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ wọn kì í ṣe àjẹ́. Ẹlòmíì wà tó jẹ́ pé low sugar ló ní at that time. Ẹni tó bá ní low sugar ó lè máa sọ kọ́tọkọ̀tàn lẹ́nu. Tí àwa èèyàn dúdú ta bá máa sọ̀rọ̀ nípa ẹni yẹn, a máa sọ wípé àjẹ́ ni ìyá yẹn. Torí pé ọ̀rọ̀ tó ń sọ kò bá tayé mu. A máa wá mú lájẹ̀ẹ́, especially tó bá tiẹ̀ tún wá jẹ́ pé ẹni tó ní kàrámà díẹ̀díẹ̀ táwọn èèyàn ń bẹ̀rù tó bá ní low blood sugar, kí làwa èèyàn dúdú la máa pè? À sọ pé àjẹ́ ni. Bẹ́ẹ̀ dẹ̀ kéré, kì í ṣàjẹ́. Another thing tó tún lè lead sí seizure òun ni when you cannot sleep, when you are finding it difficult láti sùn, when you are depriving yourself sleep, when you don't allow your brain to rest, tó jẹ́ wípé ẹlòmíì lè wà lórí live chat láti àárọ̀ di ọjọ́ kejì. They will be on live chat. They will be doing show after show, show after show, show after show. Wọ́n máa feel wípé àwọn strong. But your brain, you are disturbing your brain. You are not sleeping enough. And when you don't have enough sleep, definitely your brain is going to misfire. Tí brain bá dẹ̀ ti lè misfire, anybody ló lè ní seizure. Seizure ò kí ń ṣe, it's not a contagious disease. Kò kí ń ṣe àìsàn tó lè so mọ́yàn. Nígbà táwa náà wà ní Naija tá tí ní ìmọ̀ nípa àwọn nǹkan kan, irú wárápá ńsìn, wọ́n lè sọ fún yín wípé ó ń rànyàn. Kò kí ń rànyàn. It's not a communicable disease. Kò kí ń ṣe communicable disease. Seizure ò kí ń ṣe communicable disease. But àwọn nǹkan yẹn nígbà tí a ṣì wà ní Naija, wọ́n á sọ fún ẹ wípé téèyàn bá ti ń ṣerú nǹkan yẹn, o ò gbọ́dọ̀ fọwọ́ kàn o gbọ́dọ̀ sún mẹ́yìn ní o, itọ́ wọn ò gbọ́dọ̀ kànyàn lára. It's not a communicable disease. But àwọn nǹkan tán ti fi kọ́ wa tá a ti mọ̀ yẹn, ó ti jẹ́ káwa náà kí mindset wa kó wà ńbẹ̀ wípé tá bá ti ríyàn tó ń ṣerú nǹkan báyẹn, ká ṣàrọra fi wọ́n sílẹ̀, ká máa wò wọ́n ràn, ká má try láti assist. No. So environmental trigger again is another thing tó lè trigger seizure. Environmental triggers. Kí ni àwọn environmental triggers yìí? Kí ni environmental triggers yìí? Flashing lights, extreme temperatures, specific food substances gan tá a tún jẹ, ó lè lead sí. It can lead to it. Kí ni mo mean by flashing light? Ṣé rí àwa tá a máa ń ṣe live chat back to back, back to back, back to back, tí ò sí sinmi, we are risking our health.
ẹ̀yin tẹ́ ń ṣe chat back to back back to back back to back, ẹ má jẹ́ ká tanra wa, à ń risk health wa. Àwa tó jẹ́ pé we are always on social media 247, tá máa ranjú mọ́ phone, you are risking your health indirectly. Tá bá mọ̀, à ń ṣe kí ni? À ń risk health wa when you don't allow your brain to rest. When you don't give your brain a rest, seizure lè ṣẹlẹ̀ sí anybody at any time. Kò kí ń ṣe àfiṣe, wọn kí ń jogún ẹ̀. It's not hereditary. It is not. So another thing, high fever ó tún lè lead sí seizure. High fever ó lè lead sí, especially in children, ó lè lead sí. So there is difference between epilepsy àti seizure. Epilepsy can lead to seizure. And then we have some medications tó lè trigger ẹ̀ náà at the same time. So some things that can trigger seizure, ẹni tó bá mu ọtí jù, when you are into, tó bá mu ọtí, ẹni tó mu ọtí jù, tó bá mutí dé stage kan, the brain can misfire. Alcohol ó lè lead sí seizure. And one time seizure tó bá ti ṣẹlẹ̀, èèyàn máa rò pé nǹkan míì lẹ máa pè é. Ẹ lè rò pé bóyá epilepsy lẹni yẹn ní, tó dẹ̀ jẹ́ pé seizure ni. Because seizure is accompanied with a kind of like a jacking. A lè pè ní jacking. So bí mo ṣe ń sọ lọ, there are some things tó lè jẹ́ tó lè trigger seizure fún yàn. Alcohol, ẹni tó bá ń lo oògùn olóró, tó bá wà involve nínú ká máa lo oògùn olóró, bóyá ẹlòmíì dẹ̀ ti wà lórí medication ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti prescribe, because medication management wà fún ẹni tó bá ní seizure. But ẹni tó yẹ kó lo oògùn tí ò lo oògùn náà, kò sígbà tí ò ní padà wáyé. Lack of sleep. Báwo lẹ ṣe ń sùn sí? Ìgbà wo lẹ ní time láti sùn? Ṣé time tó yẹ kẹ́ ẹ sùn, ṣé kò kí ń ṣe orí live chat lẹ́wà tẹ́ ń ṣe show? A lot of us, arẹrù ẹlẹ́rù, àfàtìwà lọ́wọ́. Some people forget about their health, they don't even care. Mo ṣe short video kan, mo ń sọ̀rọ̀ lórí àwọn èèyàn kan tó jẹ́ wípé they are working, wọ́n ń ṣiṣẹ́ back to back, back to back. They are making that money, but kán jẹ oúnjẹ sí ẹnu ara wọn, ó jẹ́ nǹkan tó nira fún wọn láti ṣe. Some people will just be eating finger foods. Wọ́n lè lọ sí àwọn ilé ìtajà tó ti ń ta àwọn oúnjẹ ìgbàlódé. Àwọn fast food yẹn, mi fẹ́ dárúkọ ilé oúnjẹ kankan kó má dàbí pé bóyá à ń ba ọjà ọlọ́jà jẹ́. Ibẹ̀ lẹlòmíì ti máa ń jẹun. Àti dáná fúnra wọn ó máa ń dogun. Àti jẹ oúnjẹ tó máa ṣara lóore ó máa ń dogun fún ẹlòmíì. Tá a bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé ìgbà wo ló jẹ èso kẹ́yìn, ẹlòmíì ò lè sọ pé ìgbà tó ń jẹ èso kẹ́yìn léléyìí. And ẹ má dẹ̀ jẹ́ ká tanra wa, a wà láyé ni wọ́n ń pè wá, tá a bá sí wọ́n máa pẹlòmíì. Your health is very, very important. It's not something. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ join live chat yìí, tẹ́ fẹ́ contribute, tẹ́ fẹ́ ká jọ sọ̀rọ̀ lórí health, ká jọ educate ara wa àti àwọn èèyàn wa, ẹ send the request, máa gbé yín wọlé. So bí mo ṣe ń sọ lọ, ohun tá à ń jẹ ó ní ṣe pẹ̀lú bí health wa bó ṣe máa rí. Lóòótọ́, Ọlọ́run ló lẹ̀mí gbogbo wa lọ́wọ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe ìwọ̀nba tá a bá máa ṣe. Wọ́n ní fọ́lọ́run ṣọ́ kó má fi okùn ọ̀gẹ̀dẹ̀ gún ọpẹ́. When you don't sleep at the right time tó yẹ kó sùn, ó lè trigger nǹkan tí ò yẹ kó trigger nínú health èèyàn. Àwọn ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n mọ̀ wípé àwọn ní ẹ̀jẹ̀ ríru. Irú àwọn tó bá ní ẹ̀jẹ̀ ríru yìí, kì í ṣe irú wọn ló yẹ kó máa ṣe iṣẹ́ overnight, iṣẹ́ alẹ́, àṣedalẹ́. Nítorí wípé ẹni tó bá ní ẹ̀jẹ̀ ríru tí ò bá kí ń sùn dáadáa,
ó máa trigger nǹkan míì nínú body system ẹ̀. Ṣùgbọ́n most of us, owó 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 òun là ń try láti lé káàkiri, à ń neglect health wa. Bẹ́ẹ̀ sì rèé wọ́n á sọ wípé health is wealth, tó túmọ̀ sí wípé ẹni tó bá ní àlàáfíà ó ti ní ohun gbogbo, because ẹni tó bá lówó gan tí àlàáfíà ò bá sí, ẹ̀mí irú ẹni yẹn ò lè gùn, ẹ̀mí ẹ̀ ò lè gùn, torí a rí ẹlòmíì tó jẹ́ pé òun gan ibi tó lówó dé tí ò lálàáfíà á máa sọ pé kọ́lọ́run tiẹ̀ gba owó yìí kó bá òun mú àlàáfíà. Ṣùgbọ́n Ọlọ́run ló ní déédéé lọ́dọ̀, àmọ́ a gbọ́dọ̀ ṣe ìwọ̀nba tiwa. So lack of sleep ó lè trigger seizure. Nǹkan eléyìí tó tún dàbí ẹ̀ ni wípé púpọ̀ nínú wa a mọ bó ṣe máa ń mu omi. Ó máa ń ṣẹlẹ̀ sémi gan náà, mi kì í sábà mu omi torí òǹgbẹ ò kí ń gbẹ mí, òǹgbẹ ò kí ń gbẹ mí. So mo máa ń try láti force ara mi láti máa mu omi, láti encourage ara mi kí n máa mu omi yìí, because òǹgbẹ omi ò kí ń gbẹ mí. I don't feel thirsty. I do not feel thirsty. Mo ń láti wá mo lọ ra jọ́ọ̀gì kan tó ní markings, ó ní àwọn millimeters iye omi téèyàn gbọ́dọ̀ mu ní ojúmọ́. Mo tún wá sẹ́ẹ̀tì aago mi láti remind mi wípé time tó yẹ kí n mu omi leléyìí. Òun ló help mi tí mo fi mu omi dáadáa. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ẹlòmíì wà tó jẹ́ pé ó rọrùn fún wọn láti mu omi, they love taking water. So irú àwọn yẹn kán continue láti máa mu omi yẹn, nítorí nǹkan tí omi ń ṣe lára kò kí ń ṣe kékeré. So when you don't take enough water, ó lè trigger nǹkan tí ò yẹ kó trigger nínú àgọ́ ara wa. So nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé kì í ṣe gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí wa, especially to our health, gbogbo ẹ̀kọ́ lọ́wọ́ ayé, gbogbo ẹ̀kọ́ làrán sí, gbogbo ẹ̀kọ́ làbìlù, gbogbo ẹ̀kọ́ ni àfiṣe. Because tá a bá rí wípé lágbájá àti lágbájá wọ́n jọ ń jà, wọ́n jọ ń tàùn síra wa, kí ọ̀tá ìkan nínú wọn kó wá kú, bóyá kó kàn kú mysteriously táwọn èèyàn ò lè ṣàlàyé. Wọ́n lè sọ pé ẹni tó jọ ń jà òun ló rán nǹkan sí, tó dẹ̀ lè má rí bẹ́ẹ̀, bóyá ẹni yẹn ti ní underlying health. Èmi ti réèyàn tó ń drive lọ, tó dé ibi tí traffic light tó wà, fúnra rẹ̀ ló drive ara ẹ̀ débẹ̀. Ìgbà tí iná dẹ̀ tan green tó yẹ kí ẹni yẹn, arákùnrin yẹn tó yẹ kó continue ìrìn àjò ẹ̀, ẹlẹ́mìí ti gbà á, ọlọ́jọ́ ti dé. Lórí steering, ẹlòmíì máa béèrè wípé ṣé tó bá rẹ̀ ṣé tó bá jẹ́ pé ó ti rẹ̀ tẹ́lẹ̀ ṣó máa sọ pé òun fẹ́ kúrò nílé. Anything can happen at any time. So don't take your health for granted. Ẹlòmíì á máa sọ wípé òun strong, òun ò lè rántí ìgbà tóun ti sick, right? Bẹ́ẹ̀ ni, but are you checking your health? Are you checking your health? Ìgbà wo lo ti wo ṣúgà ẹ kẹ́yìn? Ìgbà wo lo ti wo ìfúnpá ẹ kẹ́yìn? Tá a bá monitor ẹ̀, ó máa help wa. Religion tún wá ba gbogbo ẹ̀ jẹ́ fún wa, because gbogbo nǹkan láti máa ń fi religion, a máa fi ń cover ẹ̀ up. Ẹlòmíì tó ti mọ̀ pé òun ní high blood pressure, wọ́n dẹ̀ ti sọ àwọn nǹkan tó gbọ́dọ̀ máa ṣe, á wá gba church lọ. Mi sọ fún yín wípé àdúrà ò kì í gbà, àdúrà máa ń gbà dáadáa, but ààyè prayer ọ̀tọ̀, ààyè ká bójútó ètò health wa ọ̀tọ̀ náà nìyẹn náà. So we just need to balance everything up, so that at the end of the day, we will not have ourselves to blame nígbà tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe. So lack of sleep, dehydration, ká má mu enough omi, ó tún lè trigger kí èèyàn ní seizure láìròtẹ́lẹ̀. Then àwa kan náà tún wà, a máa ń skip oúnjẹ ni, a kì í jẹun lásìkò tó yẹ ká jẹun. Tá a bá jẹun lásìkò tó yẹ ká jẹun, especially breakfast, which is the first food in the day. Breakfast tó jẹ́ oúnjẹ àkọ́kọ́ fún wa tá a gbọ́dọ̀ jẹ ní ojúmọ́.
tá a bá skip breakfast, tá a jẹ breakfast, ó ní àwọn hormones kan tí body wa tó máa release, tó dẹ̀ jẹ́ wípé àwọn hormones yẹn tí body bá release ẹ̀, nǹkan tó máa release sínú body system wa, nǹkan tó máa ṣe body wa, tó máa ṣe ní jàǹbá ni, kò ń ṣe nǹkan tó máa tún body wa tó máa tún body system wa ṣe. So you don't skip your meals, especially breakfast. Don't ever skip breakfast. Ẹlòmíì lè sọ fún yín wípé ẹnu òun ò kí ń ṣí láàárọ̀ láti jẹun. I am one of those. Mi kì í ní appetite láàárọ̀ láti jẹun. But what I do, bó tiẹ̀ jẹ́ pé a cup of tea, màá make sure pé mo fi sínú. Màá make sure wípé mo fi sínú. Tí mi bá tiẹ̀ lè jẹ nǹkan tó heavy, tí mi bá tiẹ̀ lè jẹ oúnjẹ lásìkò, but màá make sure pé mo ṣáà tiẹ̀ fi nǹkan sínú so that kí n má miss breakfast. Because by the time tó bá miss breakfast yẹn, ìgbà tó bá máa wá jẹun, wàá wá rí wípé oúnjẹ tí wàá jẹ ó máa ju the normal food tó yẹ kó o jẹ lọ. So which is going to add, it can add some calories again. You'll be adding additional calories to the normal nǹkan tó yẹ kó o jẹ, which may not be okay for our health. So skipping meals is another thing tó lè trigger seizure. Then illness, Ọlọ́run má jẹ́ ká ṣàìsàn, k'Ọlọ́run fún gbogbo wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà láti lè jẹ gbogbo labour tá à ń labour nílé ayé yìí. So seizure, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, so many things ló lè trigger ẹ̀. Lifestyle, your lifestyle can also, is another factor that can trigger seizure. Mo sọ lẹ́ẹ̀kan, excessive consumption of alcohol. Téèyàn bá ti jẹ́ ẹni tó mu ọtí lámujù, mi ò condemn wípé kéèyàn má mutí. I'm not saying pé kẹ́ má mutí, but I'm putting excessive, anything téèyàn bá ti mọ̀ ọ́n ṣe, tó bá ti jẹ́ pé àṣejù lèèyàn ń ṣe, is going to affect it. Mo ti sọ̀rọ̀ lórí sleep, okay? Whether good or bad, lack of sleep can trigger seizure. Your diet and nutrition, mo ti sọ̀rọ̀ lórí ìyẹn. Mo ti sọ̀rọ̀ lórí environmental factor. Èèyàn tó ní seizure, tó dẹ̀ jẹ́ wípé you are always in front of camera all the time, ó máa trigger ẹ̀, kò sí bá ṣe fẹ́ ṣe é. Ó máa trigger ẹ̀. So ọ̀nà tí a fi ń kó bára wa ó pọ̀ gidigidi. And when something like that happen, téèyàn bá ní seizure, kò kí ṣe ká máa rọ omi sí ẹni yẹn lórí, okay? Kò kí ṣe ká máa rán ẹni yẹn lórí. There's something tó jẹ́ wípé a ní lórílẹ̀-èdè Nàìjíríà. We don't have rapid response people. Tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, mi ì rò pa ní nọ́mbà tá a lè sáré dial pé okay o, téèyàn bá ní health condition tó jẹ́ pàjáwìrì ní àwọn advanced country, irú orílẹ̀-èdè tí èmi ti ń sọ̀rọ̀ yìí sìn, a ní nọ́mbà tó ń pè ní 911. Tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn, tí èèyàn bá pe 911, ká tó ṣẹ́jú pẹ́, wọ́n máa dọ́dọ̀ yín, wọ́n máa béèrè oríṣiríṣi question lọ́wọ́ yín. Wọ́n á béèrè wípé okay, ẹni tí ẹ̀ ń torí ẹ̀ pè, wọ́n á ní ṣó ṣì mí, condition wo lẹni yẹn wà, ibo lẹni yẹn. They will have series of questions. Wọ́n dẹ̀ máa ṣe kí ni, wọ́n máa tètè dé láti rescue ẹni yẹn. So téèyàn bá ní seizure lẹ́gbẹ̀ẹ́ wa, kí ni next thing fún wa láti ṣe? Kò kí ń ṣe fún wa láti bẹ̀rẹ̀ sí pariwo, ẹ gbà mí o, lágbájá ni o, ó ti ṣe kinní kan o. You don't scream, you don't shout. The only thing is, number one, you need to stay with the person. Another thing, anything tó bá lè injure ẹni yẹn, tó lè fa kí ẹni yẹn ní àpá tàbí kí kó fara pa, a gbọ́dọ̀ sún kúrò ní ẹ̀gbẹ́ ẹni yẹn. Ẹni tó bá ti jẹ́ pé ó máa ní seizure yẹn, a gbọ́dọ̀ máa prepare a safe environment fún irú ẹni yẹn.
kí ẹni yẹn dẹ̀rẹ̀ kó má máa dá wà ní gbogbo ìgbà, because anytime ni brain yẹn lè misfire, and it is an involuntary action. Seizure is an involuntary action. Kì í ṣe nǹkan téèyàn lè fakọ sí, o ò lè fakọ sí, o ò lè control ẹ̀, because by the time tó bá ṣẹlẹ̀, ìwọ gan fúnra ara ẹ, I'm telling you, you will not be able to control it. O ò ní lè control ẹ̀, o ò ní ní control lé lórí, o ò ní mọ nǹkan tó fẹ́ ṣe nípa ẹ̀, because you don't have control over it. So number one, you have to stay with the person. Ẹni tó bá ní seizure, mo ti sọ síwájú, kò kí ń ṣe communicable disease. Èèyàn ò lè kò lè rànyàn látàrí pé o fẹ́ ran ẹni tó bá wà nírú condition yẹn, pé o fẹ́ ràn wọ́n lọ́wọ́, o ò lè kò lè affect ẹ. So stay with them. Then you have to time the seizure. Time ẹ̀, time tí ẹni yẹn bẹ̀rẹ̀ seizure yẹn, tó bá ti ń ju 5 minutes lọ, tí seizure yẹn tó bá ti ń ju 5 minutes lọ, o gbọ́dọ̀ pe 911 tàbí kó o pe rapid response or whatever tó máa ń lò ní ibi tó bá wà. You need to call. Okay? And tó bá ti, like bí mo ṣe sọ, if it lasts longer than 5 minutes, or bóyá ẹni yẹn ò wà responsive mọ́, kò mí mọ́, mímí ẹ̀ ò dókè kò délẹ̀, you need to call for help. You need to do what? You need to call for help. O gbọ́dọ̀ call fún help. Tí èèyàn bá ní seizure, mo sọ ẹ̀yin tẹ́ bá fẹ́ join, ẹ jọ̀ọ́ ẹ lè send the response. Ẹ jẹ́ ká jọ fi ìmọ̀, ká jọ fi kún ìmọ̀. So tí seizure bá ti ju 5 minutes lọ, o ti mọ̀ wípé kò fẹ́ normal mọ́. Do you understand? Tí seizure tó bá ti ju 5 minutes lọ, BJ, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ètò. Ẹ ṣé sir, God bless you sir. You're welcome. Yes sir. So à ń sọ̀rọ̀ lórí ètò ìlera wa, especially seizure. Mi mọ nǹkan tó ń pè ní Yorùbá. So bóyá ẹ̀yin mọ Yorùbá tí wọ́n ń pè, àti pé bóyá ẹ ti rí ẹni tó ṣẹlẹ̀ rí, tó ṣẹlẹ̀ sí rí. Anyway, mi mọ orúkọ tó ń pè ní Yorùbá, ṣùgbọ́n wàhálà tá ní ní orílẹ̀-èdè wa kì í ṣe kékeré. Torí ó ń ṣẹlẹ̀ níbí náà, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ ọdún mẹ́wàá, àwọn tó ìtọ́dún mẹ́wàá, wọ́n ti kọ́ wọn. Especially common CPR, mi rò báwọn èèyàn mọ̀ padà ní Nàìjíríà. Bẹ́ẹ̀ni. Mi rò pé wọ́n mọ̀. So at times tí èèyàn bá súnmọ́ ẹni tó ní seizure àbò ní even heart attack, there is possibility wọ́n lè revive ẹ̀. Sure. But àwọn èèyàn wa, instead kan súnmọ́ èèyàn yẹn kan dùn mọ́ máa pariwo ni, even ká tẹ̀síwá sọ pé wọ́n á pa ni, àwọn èèyàn máa sá lọ ni. And this city camera, TV, phone ti wà, camera wà bẹ́ẹ̀ they can record. You see people recording, even accident ṣẹlẹ̀ wọ́n máa record ni. God bless you. Yeah, ìyẹn ló tiẹ̀ wá burú jù gan. They're not bothered to even revive the victims where there will be possibility of life. No. These things, CPR is very important. I will tell you for free. Yeah. Most send the story different platform. Our family, me, I send it to them. Very good. Benny. Move that person. There's recovery position. Recovery position. Make sure we yeah. for the airway. Go try go check boyo she me and go me more till by me more. Go 30 times. Yeah. Then you continue. Then you have to call the emergency services. Yeah. So all these things you can when you want money, but you want more. And I'm more your in Nigeria to just little action. Yes. Little action. No man revive one Benny. But people don't know that. Exactly. But sorry, family platform. Money to my pay time is in the daddy me.
wọn bá má kú níjọ́ yẹn. You see? Because he was not getting himself, but he had the time to wake all of us, and he told us, "Hey, children, I'm not feeling good." Wow. So I rushed Nikonko, it was midnight. I ran Nikonko, we have family doctor. So we sent someone. So before the arrival of the family doctor, then he was sitting on the bed. My sister was beside him. So he just went off. So the bed to bed. So everybody come bed, everybody nobody touched him, nobody tried to move him. Imagine. You know? So you see so I posted it on the platform. Look, yes. Exactly. Ariwo burúkú la máa pa instead ká rescue ẹni tó wà ní condition yẹn. Try your possible best. There are most of them today, but there's 70% chances when you actually leave. But boy, it was very painful. There was a guy with him. And so what? Touch it. No, the family have said, well, no man, this seizure, 2 months ago, all this. So yeah. Yeah, mo gbọ́ tí ìyàwó yẹn ní that particular man pé ní February pó ní crisis yẹn, but ẹ mọ̀ torí pé kí n ka nǹkan sí a máa ń feel wípé bóyá àránsí ni ó lè rànyàn ó lè ṣe kínní, people will just neglect, wọn ò ní ṣe nǹkan kan, and like irú CPR tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí àwọn ọmọ wa ó yẹ kán mọ̀ because ó lè ṣẹlẹ̀ síyàn gan, they will be able to rescue èèyàn at least títí tí èèyàn àti ẹ̀ fi dé hospital. Ṣé Nàìjíríà ló máa gbé 991 ṣé 991 ṣá. Àwọn ò ní òun náà mo ti sọ síwájú, mo ní ó ṣe ní láàánú wípé a ní irú àwọn something like that in place. And there are a lot of people dying, I don't know. Ṣẹ́rí until tábà tó ní tí database wa tó bá tó wà accurate ní irú àwọn nǹkan yẹn ló tó lè ṣiṣẹ́, because most houses gan ò ní number, most houses gan wọn they are not even, some people do not even go to hospital láti register health wọn. Ẹ máa rí, I know of somebody tó ní ó ní diabetes, he's a pastor, ẹni yẹn pastor ni, ó ní diabetes, but torí wípé ó jẹ́ pastor tó máa ń cast and bind, àwọn àjẹ́ ló pè because ó kàn ń rù, ó bẹ̀rẹ̀ sí rù, yes, ó bẹ̀rẹ̀ sí rù, bó ṣe ń rù yẹn lójú títí ẹ̀ àwọn èèyàn tó ń deliver ló rò pé àwọn ọ̀tá ló ń fáyà òun, kò mọ̀ wípé diabetes lòun ní, until tí ẹni yẹn wá ní accident tó wá ní cause láti lọ sí hospital, ibẹ̀ náà ti wá detect wípé ó ní diabetes. Ẹ tún wo another angle báyẹn. So tá a bá lọ sí ilé ìwòsàn kò sí bá a ṣe fẹ́ mọ ibi tí health wa kù sí. Yeah, but I don't know. It's time for our people to just wake up. I say this life at all. So take care of yourself. You see people dying of kidney problem. Kidney problem, yeah. No check up. Then gbogbo àwọn ìtàkùtà tí wọ́n ń tà tí wọ́n lọ po nǹkan pọ̀ tó ń sọ pé mineral ní Fanta ní Coke ní. There are people doing it inside their house. Àwọn èèyàn lè máa rà. So all this is, I don't know. Ẹ wo bí cancer bó ṣe gba gbogbo ilé ayé ń sìn yìí. Àwọn nǹkan tá à ń jẹ ó pẹ̀lú nǹkan tó ń fa gbogbo kinní yìí fún wa. Ó pẹ̀lú nǹkan tó ń fà á. Especially diabetes yẹn kí ló fà á jù because gbogbo oúnjẹ tá à ń jẹ láyé starch carbohydrate ṣáà ni kò sóúnjẹ mi. Yàrá mo rí yín o, ẹ káàbọ̀ mà, thank you ma. Àwa náà táwa bí téèyàn bá ti jẹ báńdò ọkàn rí balẹ̀ tí ó bá ti jẹ mọ́ tí ó bá ti jẹ oríṣiríṣi nígbà tí ó bá ṣe ọbẹ̀ tó fẹ́ já sí tó fẹ́ rán sí tó fi kàn mọ́ sí tó kó gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn tó dẹ̀ ń kó tẹ. So all these things no ó máa ń fàbọ̀ sára and there's certain age téèyàn máa dé all these things they are poisonous to our body. Yes, and until tá a bá tó gbé idea wípé
àfiṣe ni gbogbo nǹkan tó bá ń ṣe wá tá a bá gbé kinní yẹn kúrò because lọ́dọ̀ wa ní orílẹ̀-èdè nàìjíríà kinní nàìjíríà gbogbo wa náà ń ṣe ẹni tó ní high blood pressure tó mọ̀ pé òun ní high blood pressure but torí pé ó ti ní problem pẹ̀lú ẹnìkan ó lè sọ pé ẹni tó táwọn jọ ń jà yẹn ló ń ṣe òun kò dẹ̀ ní lọ fún láti lọ check up health ẹ̀. Yeah, that is stupidity. There is stupidity in my way. Ignorance. I don't know the name. Àwọn kìíní yìí, they are little, it's just little things. Little things ni, okay, wọ́n ti tó 45, wọ́n ti tó 50 o. Má jẹ nǹkan báyìí o, tó bá jẹ wá fẹ́ jẹ lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. Wọ́n wá jẹ àmàlà ẹ̀bà láàárọ̀, àmàlà lọ́sàn-án, ó tún dalẹ́ òtún. Wọ́n tiẹ̀ máa sọ fún yín wá ní ikú kan ló máa pẹ̀dá. Wọ́n ní ikú kan ló máa pa ẹ̀dá. Ikú kan ló máa pa ẹ̀dá but láìpẹ́ wa náà ó yẹ kó wá important sí wa ó yẹ kó wá important sí wa ká ní ìwọ̀ntúnwọ̀nsí ní gbogbo nǹkan bẹ́ẹ̀ni ìwọ̀ntúnwọ̀nsí ní nǹkan tẹ́kùn kan máa bẹ àwọn èèyàn wa ni pé let's try and educate our people let them know pé kíní tó bá ṣẹlẹ̀ kí ni reaction ní kí ṣe pé kẹ bọ́sítà ẹ gbà wá o dáàdì ṣubú o wọ́n bí omi mọ́ o no. There must be something someone beside them, living with them. Àwọn èèyàn yẹn ni the first person to máa kọ́kọ́ try láti ṣe the necessary things, but they don't know. It's not their fault. They don't know, and nobody to educate them. Ọ̀tọ̀ ní kọ́tà àwọn ìjọba ń ṣe, àwọn èèyàn náà ọ̀tọ̀ ní kọ́tà ṣe. Imagine the president ìwọ àwọn olówó kan when they fall sick, tọ́ba dé lóyìnbó, ara wọn ò ní yá. All this is owó tó wà nílùú ó tó ṣe gbogbo kìíní yìí. Àní ṣe rí èmi àti ẹnìkan à ń sọ̀rọ̀ kan ní àná mo ń sọ fún wọn wípé kí là ń sọ ni wípé àwa tá a jẹ́ Nigerians orí wa pé when it comes to health but torí pé kò sí àwọn nǹkan àwọn machines tó yẹ kán lò tó yẹ káwọn olórí wa kán bá wa rà kán lè fi ṣe gbogbo kìíní yìí ó ń kọ̀ sí wípé olófà tó fi ń wá sí òkè òkun owó tó máa fi treat ẹnìkan tó bá jẹ́ pé a ní Nàìjíríà ó lè treat 50 people at a time kálá ní àwọn kinní yẹn ni. It's very painful. It's very, very painful. Because most àwa náà ta wà bí kì í ṣe pé ẹ̀dùn ọkàn wa láti wá jókòó sínú onílù ká máa develop lónílù. Exactly. Nígbà tí ìlú tiwa ò ṣe gbé ìlú wa ò ṣe gbé. Kò ṣe gbé ni o kò ṣe gbé tó bá jẹ́ pé ó ṣe gbé àníbára wa ní ìlú àjèjì tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn wa they are back home. So lórí seizure tí mò ń sọ irú arákùnrin tí wọ́n ní ó kú lórí live chat yẹn sìn wọ́n ní ìgbà tí kinní yẹn ṣe wípé ó fi orí gbá òkúta ara nǹkan tí mò ń sọ nìyẹn pé we need to ensure safety tí èèyàn bá ní seizure you have to move the person move any object tó lè cause injury fún ẹni tó bá ní seizure move it away like bóyá furniture hard objects sharp items and gbogbo irú àwọn nǹkan yẹn ní lọ́dọ̀ wa tá a bá rí i pé èèyàn ní tendency láti para ẹ̀ bóyá ó fẹ́ commit suicide ní ọ̀dọ̀ wa a lè sọ pé ayé ló ń ṣe é but ní advanced country wọ́n mọ̀ pé ẹni tó bá ní depression the next thought ni bó ṣe fẹ́ gbẹ̀mí ara wọn tírú ẹ̀ bá dẹ̀ ti ṣẹlẹ̀ wọ́n máa sọ pé anything tẹ́nìyẹn fi lè gbẹ̀mí ara ẹ̀ kán mú kúrò ní sàkání ẹ̀ wọ́n á dẹ̀ máa monitor ẹni yẹn kán rí wípé nǹkan yẹn ò wáyé but ní ọ̀dọ̀ tiwa we have so many things tá à ń ṣe gan tó jẹ́ pé a lè fi rán ọmọlàkejì wa gan lọ sínú depression okay accident ṣẹlẹ̀ instead kẹ́ rescue ẹni tó jẹ́ accident victim ẹ máa tan live chat torí pé ẹ fẹ́ gain traffic ẹ dẹ̀ máa record ẹni tó wà nínú ìṣòro tí ò dẹ̀ kí ń ṣẹlẹ̀ ní advanced country bó ṣe máa rescue honestly then tó bá jẹ́ wípé somebody that have the knowledge about CPR ó bá wà ńbẹ̀
tó bá jẹ́ pé ẹnìkan wà ńbẹ̀ tó ti ní knowledge bọ́n ṣe lè resuscitate èèyàn tó bá wà close by him, but instead of that omi iná bẹ̀rẹ̀ sí dà lé ẹni yẹn lórí, and already he has dangerous things tó lè gba ẹ̀mí ẹ̀ gan níbẹ̀ yẹn. Mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan, based on training tí àwa ní, when somebody is having seizure, tí seizure yẹn bá ti ń lọ bí 5 minutes, you just need to call 911 àbí kó call for help. Or tí ẹni yẹn bá ti wà unresponsive, tó ti rí wípé kò respond, CPR yẹn you need to do it continuously títí tí help fi máa wá. Then you need to support the head. Ilẹ̀ẹ́lẹ̀, orí flat smooth surface ló yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó wà, so that the person will be comfortable níbi tí ẹni yẹn bá wà. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹni yẹn ti wá wà unconscious, you can turn them on the other side. You can turn them on the other side. Nǹkan kan tá a lè ṣe tá bá ríyàn tó ń ṣe seizure, a ní lè ti ṣíbí bọ́ lẹ́nu. We cannot put spoon nínú, ẹ rí pé ẹlòmíì wà tó jẹ́ pé tó bá ní convulsion, even ní àwọn ọmọ kéékèèké láyé ìgbà yẹn, mi mọ̀ bóyá wọ́n sì ń ṣe, ṣíbí náà máa wá káàkiri. Ṣíbí nìyẹn tó bá mistake fọwọ́ sí gan ó máa gé. Reason tó ṣe ń lo ṣíbí nìyẹn, torí wọ́n fẹ́ kí ọmọ yẹn gé wọn jẹ. So spoon náà, in fact, ṣe rí ignorance ó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè wa. Agbolẹ̀ tútù tí ò ní measurement, ọmọ mi dẹ̀rẹ̀ wọ́n lè lọ fi ẹsẹ̀ ìjóná, kán lọ fẹsẹ̀ ìjóná, kán sọ pé tó bá tí heat yẹn bá ti ṣe lára ó máa sọ jí padà, wọ́n á sọ ọmọ mi di aláàbọ̀ ara. So one of the things we should not do téèyàn bá ní seizure òun ni pé, number one, do not try to restrain the person or stop the movement, pé a fẹ́ kó máa jack, because seizure has to do with jacking. So you cannot stop it. It's an involuntary action. Ẹni yẹn gan ò lè control ẹ̀. Number two, má gbìyànjú láti fi nǹkan kan sí ẹni yẹn lẹ́nu. Bóyá spoon o, bóyá ọwọ́ o, don't even try it. Then don't leave the person alone during the seizure. Ká má dá fi ẹni yẹn sílẹ̀, because ibi tó bá ti ń roll kò ní lè control ara ẹ̀, ó lè lọ gba orí mọ́ nǹkan. Then after tí seizure yẹn bá ti wá stop, okay, tí ẹni yẹn dẹ̀ ti jí, I need ká place wọn to a safe place láti recover. Ìyẹn ò kí ń ṣe ká wá bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ kò bá kùn gbé sí ẹni yẹn pé ò tiẹ̀ lójú tì, ṣébi tó yẹ kó ti ní lélẹ̀, àsìbí pé ẹni yẹn ló ṣera ẹ̀ bẹ́ẹ̀. Then we need to. Ní tiwa kan wà tó bá ti ṣẹlẹ̀ bá everybody máa sá lọ ni. You see? Everybody máa sá lọ, máa fi sílẹ̀ bẹ́ẹ̀. Tó bá tó náà bá la jù, ojú àmà tí, àmà ṣe kwẹ́kwẹ́kwẹ́kwẹ́. So all those things, ignorance àmọ̀ kò yé wa. Bẹ́ẹ̀ni. Ó lè lọ kó ràn mí, ó lè ṣe kinní kan. Kò dẹ̀ kí ń ràn, kò kí ń ràn, because kò kí ń ṣe communicable disease ni. Kò kí ń ṣe. Princess, battery mi. Okay. Okay. I will recharge. Okay. Possibly I will join you back. Okay. Thank you so much, sir. Thank you, sir. God bless you. You're welcome. Ẹ ṣé. So after that, tá bá ti make sure wípé ẹni yẹn ti wà ní safe place, ẹ jẹ́ ká wá check, is there any injury? Ṣé ẹni yẹn ní injury? Ṣó forí gbá? Ṣó fi ọrùn gbá? Ṣó fapá dá? Ṣó fẹsẹ̀ dá? You need to check for injury. Then number 3, you need to reassure this person. Talk gently to this person. Show love. Reassure ẹ wípé nǹkan tó ń ṣe ẹ́ yìí o, medication no máa fi manage ẹ o, kò kí ń ṣe nǹkan aburú o, you just need to speak love to the person after a seizure occurrence. Tí seizure bá ti wáyé, tẹ́nìyẹn dẹ̀ ti wà okay, you need to reassure the person. Then you can offer to call a friend or family member. That's tó bá jẹ́ pé seizure yẹn bóyá ó ṣẹlẹ̀ níbi tí ò kí ń ṣe ilé wọn,
tí ò kí ń ṣe ibi tí family wọn wà sí, o lè assist ẹni yẹn láti pé bóyá ìyàwó, bóyá ọmọ, bóyá ẹ̀gbọ́n àbí àbúrò tó bá tẹ́ni yẹn bá lè ṣàlàyé fún ẹ, you can help them to call. And tí ẹni yẹn bá wá ní difficulty to breathe, don't wait. Look for a way to assist the person. Assistance yìí ló tún wá dogun ní orílẹ̀-èdè Nàìjíríà. Reason táwọn èèyàn ò kí ń ṣe ràn yàn lọ́wọ́ ni wípé tán bá rí èèyàn in danger, tí èèyàn bá tún lọ tí èèyàn bá lọ render help, Ọlọ́run má jẹ́ ká jẹ̀bi. If anything should happen, àwọn ọlọ́pàá wọ́n tún máa sọ di ọ̀ràn mọ́ èèyàn lọ́wọ́, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ ní àwọn advanced country. When you assist to call 911, kò lè dọ̀ràn mọ́ ẹ lọ́wọ́, even if anything later happen to that person, because wọ́n mọ̀ pé ìwọ kọ́. But tó bá jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn family ẹni yẹn gan wọ́n lè hold èèyàn ransom, wọ́n lè sọ wípé ẹni yẹn mọ̀ ń pa kú ẹ̀ torí àwọn èèyàn burúkú wọ́n ti ba èèyàn rere jẹ́. Àwọn ẹlòmíì lè torí pé wọ́n fẹ́ help èèyàn kí nǹkan míì tún lọ ṣẹlẹ̀. So when do you have to call àwọn tó máa assist? Bóyá bí 911 mi ìròpá ni ní Naija, I'm not sure. Bóyá ẹni tó bá dẹ̀ wá Nàìjíríà tó bá rò pé ó wà in place, the person can join this live kán wá bá wa ṣàlàyé. Tó bá jẹ́ pé a ní nǹkan tá lè pè ní health response team, tó bá jẹ́ pé ó wà ní Nàìjíríà tó máa ń wá téèyàn bá pè wọ́n pé nǹkan báyìí ń ṣe lágbájá lẹ́gbẹ̀ẹ́ mi o, ṣé ẹ lè wá? Tó bá wà, ẹ jẹ́ ká join ká explain. So when are we expected to call 911? Number one is tí seizure yẹn tó bá ti exceed more than 5 minutes, even ní developed countries, tí seizure bá ti exceed, like irú àwọn tá à ń take care wọn, tá a bá rí wípé seizure ti exceed the 5 minutes, the next thing tá a máa ṣe ni wípé a máa pe 911 fún. Then tí ẹni tí ó ní seizure yẹn tó bá ti ní difficulty of breathing, tí ò lè breathe dáadáa mọ́, a máa pe 911. Tí ẹni yẹn bá ní serious injury during the time of that seizure, a gbọ́dọ̀ pe 911. And tó bá jẹ́ pé ẹni yẹn o second seizure ni, because ẹlòmíì lè ní seizure tó ń sìn kí mi tún bẹ̀rẹ̀, you just have to call so that wàá jẹ́ kán mọ̀ pé seizure kan ó ṣe, it's not up to 5 minutes, ìmíì tún ti ṣẹlẹ̀. That person needs to go to the hospital. Then tó bá wá jẹ́ wípé seizure yẹn that's first time tẹ́ni yẹn máa kọ́kọ́ ní seizure, bóyá ẹni yẹn ò tíì ní seizure at all, tẹ́ni yẹn ò tíì ní rí rárá, tó bá jẹ́ pé first time seizure ni, you need to call àwọn tó jẹ́ pé let me call them rapid health response. Àwọn tó dàbí 911, mi mọ̀ bóyá ní Naija, I don't think so, mi mọ̀, because títí tèmi fi kúrò Nàìjíríà mi sure pé irú pa nírú nǹkan yẹn, I'm not sure, mi wá lè sọ bóyá ó ti wà ń sìn, I don't know. So what does it feel like after a seizure? Àwọn tó máa ń ní seizure, báwo ló ṣe ń feel after tó bá ní seizure? From some people tí èmi ti bá ṣiṣẹ́, because I do ask question a lot. Àwọn tó ní seizure, I used to ask pé báwo ló ṣe ṣe yín? How do you feel after you have that seizure? Ẹlòmíì lè sọ wípé kíní yẹn is just as if they are sleeping or they are seeing something or something is just happening somewhere. Mo sọ fún yín wípé it's when the brain misfire, nǹkan tá à ń pè ní seizure nìyẹn. So àwọn yẹn náà, something is really going on with them. Ẹlòmíì gan lè má lè ṣàlàyé wípé bí ó ṣe ṣẹlẹ̀ ní, they may not be able to explain because it is something they don't have control over, they don't even know how it happens. But some of them, they do complain pé okay, bóyá bí ó rẹ̀ wọ́n, ó tiẹ̀ máa rẹ̀ wọ́n, because they have really overworked themselves unknowingly. Ẹlòmíì lè ní headache, ẹlòmíì sì lè wà confused after that seizure episode. Memory loss lè ṣẹlẹ̀,
kẹ́ni yẹn má lè rántí nǹkan some things tó ṣẹlẹ̀ before that seizure time ẹlòmíì lè má lè explain wípé nǹkan tó ṣẹlẹ̀ sí mi before that seizure lélẹ̀. Then in such cases ó lè jẹ́ pé temporary loss of memory ló máa ṣẹlẹ̀ tó jẹ́ pé after some time maybe after some hours or the following day ó máa rántí wípé oh this is exactly what has happened, and some people may feel sore in their body, gbogbo ara máa máa kan wọ́n ní àwọn ibi tí wọ́n ti fi janlẹ̀. And ṣẹ̀rí seizure yìí or epilepsy because ó fẹ́ similar, seizure ni mi mọ Yorùbá name fún but epilepsy ó dàbí pé òun ní wárápá. So àwọn physical symptoms tó lè ṣẹlẹ̀ ó máa rẹ̀ wọ́n, orí fífọ́, ara ríro, a lot of things ló lè ṣẹlẹ̀ sí wọn. So nǹkan tí mo gbìyànjú láti wá ṣe lénìí ni wípé CPR ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ ká kọ́ àwọn tá bá jọ ń gbélé, they can do the course online, course yẹn wà online, you can do it on your own without anybody even teaching you what I'm saying. There are sites tó jẹ́ pé you can pay for it by yourself, you can do it, it's under 1 hour, you will have that knowledge about this CPR and first aid. You need it. It can happen to somebody that is close to you. How do you attend to that person? Ẹ má jẹ́ ká fi gbogbo àsìkò wa ká máa wá nǹkan tí ò sọnù káàkiri. Let's take care of our health. Our health is very, very important. Many of us tá wà ní diaspora, a máa ṣiṣẹ́. Mo ti sọ síwájú, a ní lè jẹ oúnjẹ gidi sẹ́nu ara wa. You work back to back, but to eat, you find it difficult láti jẹun. You find it difficult láti jẹun. And there are different types of seizure. Different types ni tí bó ṣe ṣẹlẹ̀ sí lágbájá ó máa yàtọ̀ sí bó ṣe ṣẹlẹ̀ sí làkàṣègbè. And this seizure, mi mọ̀ bóyá mo sọ nígbà tí mo bẹ̀rẹ̀, we can classify them basically into two. A ní onset, a dẹ̀ ní generalize. We have onset and we have generalize. So eléyìí tó jẹ́ pé it will just happen, ẹ kàn máa rí ẹni yẹn kàn máa wò, ó kàn máa wò, mind ẹ ò sí níbi nǹkan tó ń ṣe, á kàn máa wò ṣùù, then the thing will just happen. Òun ni eléyìí tí màmá arákùnrin tó kú yẹn tí wọ́n ń sọ wípé ọmọ àwọn o, ìyàwó sọ pé ọkọ ní seizure, ó ló sì ṣe kan ní February, but màmá ẹni tó kú sọ wípé ọmọ àwọn ò ní àìsàn kankan, wípé báwo ni èèyàn ṣe máa wà lórí live chat tó dẹ̀ máa wò ṣù pé definitely ẹnìkan ló ń pè é. No, kò rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe wá kọ́ ló jẹ́ ọwọ́ ayé, gbogbo ẹ̀kọ́ ló jẹ́ pé àránsí tàbí àṣàsí rárá. Òun kọ́. Like eléyìí tí the onset seizure yìí ó máa ń ṣẹlẹ̀ without loss of consciousness. Èèyàn ní lose consciousness ẹ̀. Ẹni yẹn kàn lè máa wò bí wípé maybe there is a kind of sensation moving around him. Ó kàn máa wà quiet. Ẹ̀yin tí ẹ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí, ẹ máa feel wípé ẹni yẹn kàn dákẹ́ lọ. Eléyìí tó ṣẹlẹ̀ sí arákùnrin yẹn lórí live chat can be classified as the absence seizure. The absence seizure yẹn ó máa ń ṣẹlẹ̀, a brief steering máa wà, ẹni yẹn kàn máa wo one direction. Ẹ mọ̀, ẹni tó ń sọ̀rọ̀ lọ tó ti ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí brain ẹ̀ kàn misfire in the midst of ọ̀rọ̀ tó ń sọ, ó kàn máa wò ṣùù, before you know it, brain yẹn
ó kàn máa switch ni. Ó kàn máa ṣe kí ni? Ó máa switch. The brain will just switch. And you just be wondering, bí ìgbà tán fẹ́ nǹkan síyàn náà ní lóòótọ́, but kò kí ń ṣe àránsí, kò kí ń ṣe àṣàsí. It's a health condition which can only be managed with medication. Wọ́n fi medication manage ẹ̀. But most people, tírú nǹkan yìí máa ń ṣe, wọn kì í fẹ́ lo oògùn wọn. They don't always want to use their medication. So, a nílò ká take care health wa. Ẹ jẹ́ ká take care health wa. Your health is important. So, we have absent seizure, myoclonic seizure, tonic seizure, and clonic seizure. So, àwọn oríṣiríṣi seizure yìí ló ní nǹkan tó máa ń mú dání, ó ní characteristics titi ẹ̀. Bó bá ṣe ń ṣẹlẹ̀ ló ní orúkọ tí wọ́n fún. So when somebody is having it, let me repeat it again, don't run away. Ẹ má jẹ́ ká sá fún ẹni tó bá ṣẹlẹ̀ sí. Kò kí ń rànyàn, kò kí ń ṣe communicable disease. Seizure is not a communicable disease. Ẹni tó ní diabetes, tó kàn déédéé ń rù, tí ò dẹ̀ mọ̀ pé diabetes lòun ní, bóyá ẹni tó lómi lára tẹ́lẹ̀tẹ́lẹ̀, táwọn èèyàn wá rí wípé ó bẹ̀rẹ̀ sí í rù, bóyá òun àtèèyàn kan wá jà, wọ́n á kàn sọ fún wípé, wọ́n kàn lè sọ pé bóyá lágbájá tó ń bá jà ló ń fi nǹkan ṣe é, diabetes ló ní. But tó bá jẹ́ ẹni tí ò kí ń lọ sí hospital, òun náà máa believe wípé ayé ló ń ṣe òun. In fact, ẹlòmíì wà tó jẹ́ pé diabetes ló ní, tán ti parọ́ HIV/AIDS mọ́, torí pé ó ń lose weight, ó ń gbẹ. Because ẹni tó bá ní diabetes nsìn, òǹgbẹ máa gbẹ, ó máa fẹ́ jẹ oúnjẹ. The more tó bá ń jẹun, oúnjẹ yẹn ò ní dé ibi tó yẹ kó dé, ebi máa pa ṣáá ni, òǹgbẹ omi máa gbẹ ṣáá ni. So something you don't know, you need to read. And thank God for Google. Google is our friend. If you are suffering, if something is doing you now, you can go on Google it. If you are feeling something in your system, you can go to Google. You can ask, okay, tí nǹkan báyìí tó bá ń ṣẹlẹ̀ síyàn, what is it? Google máa gbé wá. Google may not be 100% right, but most time, èèyàn tiẹ̀ máa rí insight into whatever téèyàn bá ń pass through. So, take your health as a priority. Ju aṣọ ẹbí, shoe and bag, whatever tó bá jẹ wá lógún ju health wa lọ. Ẹ jẹ́ ká gbé gbogbo nǹkan yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ ètò ìlera wa, ẹ jẹ́ ká mú ní ìbádà. Ẹ jẹ́ ká jẹ́ kó jẹ́ priority fún wa. Àdúrà mi sọ́lọ́run ni wípé our health will not fail. Health wa ò ní fail lágbára Ọlọ́run. A ní kúkú àìtọ́jọ́, ikú àìtọ́jọ́ ò ní pa wá. Ṣùgbọ́n àdúrà nìkan ò lè ṣe é. Nǹkan tó lè ṣe ni wípé ká bójútó ètò ìlera wa. So,